Shefaranga olaji pansmo alajasili jona miao lakata. Otidobolo koso, omoshitu miao lakata. Omoshitu miao lakata. Enye toji meji mu kereri mlose. Ile ilu mose. Awabawa ashiwa mama olumose miao la. Olumose miao la baka ekole. Etotoju yemi nko. Ile yemi nko. Okasma salafi ose ya ekule. Ile baba dami omi o. Àwọn ṣẹ̀dúrẹ́ mi tẹ́ ìwọ tẹ́mẹ̀rin yẹn ṣẹ́gun ẹ̀dìrẹ́ mi tá ìwọ ṣẹ́wọ́ tanjiro bo kanuro lọ́sùkà mú kàn sọ̀rọ̀ èèyàn fún yàlẹ̀ yàlàbíọ́ tanjiro bo moses olúmọ̀ọ́sẹ̀mí àwọn làkàtà ẹ̀yẹ́ kẹ́jì mẹ́jì mú kẹ́lẹ̀ rí mọ́sẹ̀ ilé ìlú mọ́sẹ̀ àwọn bá wà ṣíwá mọ́mọ́ o olúmọ̀ọ́sẹ̀mí àwọn làbákà ẹ̀kọ́ rẹ̀ ẹ̀tọ́ tọ́jú yẹmí nǹkan ilé yẹmí nǹkan ọkọ̀ smasọ́lá fi ọ̀sẹ̀ yẹ kúlẹ̀ ilé bàbá dàmí omi o àwọn tẹ̀dí rẹ́mi táyọ̀ tẹ̀mẹ́ni yẹn ṣẹ́gun ẹ̀dí rẹ́mi táyọ̀ ṣẹ́wọ́ tanjú bọ́bọ́ kánú ro.